aláhùn ó sùn bílẹ̀ kélékè bọ́láhùn orin sẹ́sẹ́ fún sani mú bọ́ wáyé. Rẹ̀mí Akéwì mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀ gangan wọlé yẹ lẹ́kẹ́ bí èjì yálẹ̀ ẹ̀dá. Ṣé Olódùmarè ọba tí ń jọmọ́ tún bí ìṣe àrẹ́lá ọba tẹ́nìkan lè sí nípa ọba tí ń bẹ lórí tẹ̀ tí ó yípo padà láìláì. Ọ̀sẹ̀ Olúwa tán dánwò lọ́dún sí o. Ọba tí ó jẹ́ káyé bó bá tẹ ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ọmọ lọ́dún sáwọn wá kí o. Ṣé Fọmọlá bá gẹ́ o. Mariam ọmọládé ìdè tí ń sọ ọjọ́ òbí ló ní sámọ́ wá kí. Ọmọ lọ́dún lé lọ́bọ̀ wà ní ọwọ́ òde yàrá lọ́bọ̀ wà ní ọwọ́ ẹ̀dẹ̀wò ẹ̀kúnlé lọ́bọ̀ wà ní ọwọ́ kankan lé. Ṣé Fọmọlá bá kẹ́ ní sọ ọjọ́ òbí ló ní kórè jẹ́ kó pẹ́ láyé. Àṣeyí sàmúdùn àwọn yìí lájọ sàmúdùn o. Níbùnìbùnì káwọ́ báráyé jíjọ ẹ̀sìn o. Ikú tó yáwò nípìnlẹ̀ rẹ̀ ṣe bù pé àìsàn nífọ̀dẹ̀dẹ̀rẹ̀ ṣe bù sùn lásán Ọlọ́run ọba ọgbọ̀n wọn tó bàgbà jẹ́ oníbàráyé ní ọ̀nà sí ilẹ̀ tẹ̀. Àmọ́ àríra wa pẹ́ ní orí inú rẹ̀ oníbà tó òde jẹ́ oníbàráyé fọwọ́ ti lásán Ọlọ́run ọba. Ọtí wá sọdún èyí náà dán ayọ̀ lọ́mọ bá wọn ṣe. Ṣèbórógbó ló ní ogbó òbí ló ní òbí kúdànẹ́wà lọ́ní kò mọ̀ wá gangan. Ọdún mò ní dé ká má ṣe rọ́mọbì lórí àtọ̀ ojoojúmọ́ la ó máa rí ọ́ ní mòfo ní ìròfo wọ́n ní ká gbapò lásán Ọlọ́run bá o nínú kásẹ́ni nípìn lásán Olódùmarè aláàbí ránbí ètè bí oníṣẹ́ ọmọ lára níwọ̀n bá gbà tẹ́lẹ̀dùmarè bá sì wà lórí tẹ́tí òyìnbó padà ọmọ làbákẹ́ o tẹ́jú bọ̀ lè jẹ́ kó máa gbọ́ mi bí n sì bá ọdẹlé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan bí n bá ń kárí ẹ̀gbá inú mi yóò máa dùn torí ẹ̀gbá ní í ṣe ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ẹ̀gbá sánilé o. Ọmọ aládé ìdè sáwọn gbọ́ mi ní kẹ́rìkẹ́rì tẹ́tí bẹ́ẹ̀ ẹ jẹ́ kó gbọ́ mi iye ẹ̀gbá sani ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ilé ọmọ Lísà bí ọmọ gbòǹgbà kalọ́mẹ́rin jogún ọ̀la o òsílẹ̀kùn palẹ̀ ẹ̀kún dé ni wọ́n kí wọ́n nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ẹ̀yin lọ́mọ rò mí ò pagi bẹ́ẹ̀ lóró mi ò pọ̀pẹ́ ọmọ rò tí pa gbàgùdà ni wọ́n kí wọ́n nílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí wọ́n mú lóró nké nílé àwọn bàbá tí ìwọ gangan ẹ̀yin lọ́mọ ẹni dúdú ó sí nílé ọmọ ẹni pa ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀yin lọ́mọ jòjò lọ́fà máa jógbọ́ ẹrú máa jógbọ́ ẹ̀kọ́ ẹrú ní sí ní ẹ̀kọ́ kẹ́ńsì èèyàn ṣé bẹ́yìn lọ́mọ ẹni dúdú ó sí nílé ọmọ ẹni pa ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀yin lọ́mọ òru là ń ṣe ká ẹni bá ṣerú ẹ lọ́sàn-án kọ nílé bara ẹ lọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ṣé bẹ́ẹ̀ gbà wọ́n lè ṣàfihàn ní wọ́n ẹ̀yin lọ́mọ jòjò lọ́fà máa jógbó ẹrú máa jógbó ẹ̀kọ́ ẹ̀yin lọ́mọ kí n ṣètò òrò kí n tó ṣètò egúnmọ́lú ẹ̀yin lọ́mọ ṣètìmù mi kíkan ẹ̀gbá sani ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ Olúmọ gbéra lẹ́kọ̀ọ́ dìde ṣé bárú gbogbo wọn kà mọ́ tí wọ́n sábẹ́ ìwé àwọn bàbá yín gbọ́wọ́ kó yín sábẹ́ Olúmọ ló jẹ́ kó gún mọ́ nílé àwọn bàbá tí wọ́n gangan bàbá ń bèrè pé ta ni kọrin wìsí ọ létí o Rẹ̀mí Akéwì lèmi jẹ́ ìláyé Ọlọ́run ọba oníjẹ́kọ̀ ọ̀rọ̀ àmàyè ọkọ̀ ọdún o.